Hello, brothers, sisters, everybody. I welcome you again. I welcome you now. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Mo kí bàbá mi Peter Olúwafúnminíyì Ọlásẹ̀yìndé George, the first person to join us. Ẹ yóò pé ó ṣọwọ́ báwo ni bàbá ọ̀gbẹ́ni àbúrò àbúrò ló ṣe wá lákòókò yìí. Bẹ́ẹ̀ ni ijó tó bá káni lára báyìí làásùsẹ̀ ijó. Èmi á máa wí pé ẹ kú ojúmọ́ lọ́dọ̀ tiyín, ẹ kú ajálẹ́ lọ́dọ̀ tèmi, ẹ kú ìyálẹ̀ta, ẹ kú dédé àsìkò yìí, ibikíbi tí ó ti wù kó bá wa lágbára lọ́wọ́ Olódùmarè. Èmi á máa wí pé búburú kan kò ní ṣubú lù wá, bẹ́ẹ̀ ni àrùn kárùn kì yóò súnmọ́ ilé ọ̀dọ̀ wa, nítorí pé Olódùmarè yóò fi àṣẹ fún àwọn áńgẹ́lì rẹ̀ nítorí mi, nítorí wa, nítorí ẹbí wa, nítorí gbogbo olólùfẹ́ bàbá Àròpọ̀ orí káàkiri gbogbo àgbáńlá ayé. Wọn ó gbé wa sókè lé ọwọ́ wọn kí àwa kí má bàa fẹsẹ̀ wá gbòkúta. Àwa yóò kọjá lórí kìnìún ẹgbòrò kìnìún òun ni àwa yóò fẹsẹ̀ wá tẹ̀ mọ́lẹ̀, nítorí pé Olúwa ní ìfẹ́ rẹ̀ sí wa, nítorí náà Olúwa ṣe gbà wá. Olúwa gbé wa lékè, ẹ̀mí gígùn Olúwa fi tẹ́ gbogbo wa lé ọrùn. Àwa yóò fi ìgbàlà hàn fún orúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Bíbélì wípé ibikíbi tí ẹsẹ̀ yín bá ti tẹ̀, tẹ́sẹ̀ mi bá tẹ̀, òun ó gbà á ní ìní fún wa. Mọ́mí àti dádì, ṣé bẹ́ẹ̀ lẹ bísí tó ni? Lóòótọ́ kì í ṣe ilé ìjọsìn la wá lónìí. Àní ẹ̀yin tẹ́ wà nílé ẹgbọ́n jù mí lọ dáadáa, ṣùgbọ́n mo kàn ṣàkíyèsí wípé bàbá wa tara wa jí, ńṣe ló máa dàbí ìgbà tá a bá sọ pé irú àwa wọ̀nyí tá a ti sọ wípé èmi ò ní gbẹ̀yìn bẹ́bọ jẹ́ fún ìran tèmi, ṣe ló máa dàbí ẹni pé bóyá amúrímù àforípamọ́, ṣùgbọ́n lágbára lọ́wọ́ Olódùmarè ìjì burúkú kò ní jà wá. Mo rí èèyàn mi dáadáa níbẹ̀, kábíyèsí Olódùmarè, ẹ ti jí lọ́dọ̀ yín. Olúwatósìn ọmọ ológo tí mo mọ̀, agbára lọ́wọ́ Ọlọ́run ẹ̀ ní jábọ́, tí gbogbo ayé mà sí must be. Ẹ kú iṣẹ́, ẹ kú fọmọnìyàn ṣe. Ojú òní tì yín o, ẹ̀ ní sọmọ nù, ọ̀dẹ ọdún bí. Ìyàwó mi kọ́ ń bẹ̀, àwọn ọmọ mi ń kọ́, lágbára lọ́wọ́ Ọlọ́run ẹ̀ ní fọwọ́ gbọ́mọ sí. Olúwọlé ọmọ òjò, ẹ káàbọ̀, ẹni káàrọ̀, ẹ kú ojúmọ́ lọ́dọ̀ tí ẹ kú ajálẹ́ lọ́dọ̀ tèmi. Ẹ wàá rọ́lọ́run bí? Mo sì wà ní ọjọ́ Friday ọjọ́ ẹtì, kábíyèsí Olódùmarè. Ẹ yóò pé kí ni mo wá ṣe? Ó ní nǹkan kankan tó ká mi lára ni. Tẹ́ bá wo tọ́pìkì tí ó jáde fàràfà lónìí, after the loss of lives. Why after the loss of life? Kí ló dé lẹ́yìn ìgbà tí ó jẹ́ pé nígbà tí ẹ̀mí bá ti sọnù, tẹ̀mí ti ṣòfò bíi rẹ́rẹ́, ni irú ilé yìí máa ń ṣẹlẹ̀? Kò yé mi pàápàá, kò yé mi. Bóyá wá rẹ́ni tí yóò padà wò ó, tàbí tí wọ́n ó darapọ̀ mọ́ wa tẹ́ ó lè fún mi ní èsì pé kí ló fà á after the loss of life. Kí ni mo rí lọ́bẹ̀ tí mo fi warùn ọwọ́ nígbà tẹ́mi ti ṣòfò bíi rẹ́rẹ́? Ṣé bẹ́ẹ̀ ni ṣé bẹ́ẹ̀ lẹ̀mí ṣe wá ṣe yánmọyànmọ tó nílẹ̀ Nàìjíríà ni? Torí kò yé mi. So nǹkan tó bá sì ti ń ká mi lára, ó wù mí kí n máa tètè wow. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday. Happy birthday to you. Ń bò nínú kẹrẹ mi wà níbàyí kí n jù sí yín. Happy birthday to you. Ẹ gẹ́sẹ̀ tí mo ń ju ìrìn kẹrẹ fún. Happy birthday to you. Alẹ́ wà nù mítì lẹ́ẹ̀kan ẹ̀ sọ. Happy birthday, happy birthday. Happy birthday to you. Ọmọ ológo ògo yín ò ní wọlẹ̀. Lágbára lọ́wọ́ Ọlọ́run. Gbogbo tí Ọlọ́run ti ṣe fún yín, bẹ́ẹ̀ ṣe ń jẹ́rìí sí ọjọ́ ìbí yín lónìí, ìbànújẹ́ ayé ó kéré pọ̀, kò ní kàn yín o, lágbára lọ́wọ́ Olódùmarè. Mo kí yín o. Ẹ ti wá ṣe jù bẹ́ẹ̀, ẹ ṣe ọ̀pọ̀ ẹ̀ láyé, lágbára lọ́wọ́ Olódùmarè. Olúwatósìn must be, àwọn ló ń ṣe ọjọ́ bí. Ẹ kú oríire, happy birthday bàbá mi, ojú òní tì yín o. God bless you, God bless you. Inú mi máa dùn kẹ́, ayọ̀ mi dẹ̀ jẹ́ wàá kún, torí pé tí mo pàdé yìí ó fún mi láyọ̀. Inú mi kọ́kọ́ ń bàjẹ́ tẹ́lẹ̀, ṣùgbọ́n inú mi dùn pé mo rí brọ́dà wa yìí tí wọ́n
tí wọ́n tún jẹ́rìí sí ọjọ́ ìbí. Tí ayé bá ń jẹ́ ayé, tílẹ̀ ń jẹ́ ilẹ̀, tí oòrùn sì ń jórúkọ oòrùn, tátẹ́gùn ó sì máa fẹ́ gẹ́gẹ́ bí atẹ́gùn ṣe ń fẹ́, agbára lọ́wọ́ Ọlọ́run, gbogbo ohunkóhun tí ẹ ti kó jọ kò ní bàjẹ́ o. Olúwatósìn must be, ẹni tẹjú ilẹ̀ mọ́lẹ̀ o. Gbogbo ohun tọ́lọ́run dẹ̀ ti ṣe fún yín kò ní bàjẹ́ o. Congratulations once again. Àti gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ṣọjọ́ òbí tán bí ní oṣù kẹta, gbogbo nǹkan tẹ́ kó jọ kò ní bàjẹ́. Ọmọ tán bí ní oṣù kẹta, gbogbo nǹkan tán kó jọ lágbára lọ́wọ́ Ọlọ́run. Ọmọ tẹ́ ti bí àtàwọn tán bí lóṣù kẹta àtàwọn ọmọ tẹ́ bí, agbára Ọlọ́run gbogbo yín, mò ń ṣàdúrà fún yín, mò ń fi ọlá Mansby mo fi ń tọrọ, mo fi ń connect gbogbo ẹ̀yin tí ẹ ṣe ọjọ́ òbí tàbí tẹ́ ti ṣe lọ tàbí tẹ́ tún ṣe, agbára lọ́wọ́ Olódùmarè ní kábàámọ̀. Gẹ́gẹ́ bí mo ṣe ń gbàdúrà tọkàntọkàn fún Olúwatósìn, bẹ́ẹ̀ náà lẹ́yìn ẹ ò ní wá kábàámọ̀ ní orí ọjọ́ òbí yín. Àṣẹ tí bàbá, àṣẹ tí ọmọ, àṣẹ tí ẹ̀mí mímọ́, èyí tí mo wí lónìí, àṣẹ ọ̀run ti gùn, kò sí tí ò yí padà. Congratulations once again my brother, God bless you, many happy returns. Ọlátúndé Ọlárẹ̀wájú, òkè yín bàbá mi. Mo fẹ́ lo bíi 30 minutes. Mo tún kí yín o bàbá mi Fẹ́mi Ògúnbíyì, àwọn orúkọ tó máa ń dùn mọ́ mi nù wá. Ògúnbíyì, wọ́n kí mi, èmi náà kí yín láti ìlú Ìbàdàn, ṣé ẹ̀yin náà ń pè ní ọmọ àjòròsùn Ìbàdàn? Kí ni ṣé sòsò? Mo ní nǹkan kankan tó ń gbé mi nínú ní sà. Kí ló lẹ́yìn àwọn kan báyìí, ìyàwó wọn ti sá lọ, àwọn kan lọ sí hospital, wọn ò rówó hospital tán, àwọn kan táwa mọ̀ tó jẹ́ wípé wọ́n ní owó sọ́wọ́, wọ́n fẹ́ san owó ní hospital sọ pé òun ò gbà ṣé kí náà pé transfer and a lot of things. Àwọn kan business wọn ti dojú bolẹ̀, àwọn kan wọ́n ti sọ àwọn èèyàn di ìjẹ, wọ́n ti sọ wọ́n di kàlòkàlò. Bẹ́ẹ̀ bá fẹ́ gba 10,000 according to wọ́n ní ẹ láti san 3,000 ẹ fi gba 10,000. I don't know how true is that, but mo lẹ́ni tó ṣẹlẹ̀ sí tó sọ fún mi, bóyá gbogbo èèyàn nìyẹn ṣẹlẹ̀ sí. Now okay must be ẹ máa rí check, ẹ má worry, ẹ máa rí check. Now a lot of things ló ti ṣẹlẹ̀ lóríṣiríṣi, àwọn èèyàn ti para wọn, wọ́n ti kú dànù, and mo wá ń béèrè question, ṣé ìlú yìí ẹni tó bá ní èsì sí ẹ jọ̀ọ́ must be ní òótọ́ ni, ẹni tó bá lésì sí tí mo fẹ́ sọ yìí, mo fẹ́ fi àwọn nǹkan kan mo fẹ́ fi hàn wá ìjọ, because it's real and mi dẹ̀ rò pé ó lè jẹ́ irọ́, mo wá news yẹn kàn ní nǹkan bíi wákàtí mélòó kan sẹ́yìn. Wọ́n ní lẹ́yìn ìgbà táwọn kan ti kú, táwọn kan ti da láìlọ́kọ, táwọn kan ti da láìláya, táwọn kan ti da láìlọ́mọ, táwọn kan ti da láìlẹ́bí, táwọn kan ti da láìnílé. Mo rí ẹni tó dáná sunra ẹ̀, tó dáná sunlé tó rẹ́ǹtì obìnrin. Mo rí ẹni tó jẹ́ pé ó ti pokùnso. Àwọn ṣàmì pé àwọn irú graphic fídíò àbí picture yẹn èèyàn ò lè fi síta lórí social media. Àwọn big tech wọ́n máa cancel ẹni. A lot has happened. Mo rẹ́ni tó lọ bẹ́ sódò, arẹ́ni tó lọ gun kí náà ti ń pè Mars tó bẹ́ látòkè tó dẹ̀ bẹ́, arẹ́ni tó lọ bẹ́ sínú lagoon tó kú dànù. Ẹ jọ̀ọ́, mi ò understand in tí a lè sọ. Now àwọn bàbá kan jáde, oríṣiríṣi ìran, arẹ́ni tí pásítọ̀ tó ti purọ́ ìran tọ́lọ́run ò ran, many things rubbish stuff can go on. Arẹ́ni tó ti rìn wòwò kan faṣọ ẹ̀yà, arẹ́ni tó dáná sunra ẹ̀ léléyìí tí ó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ owó. Buhari jáde ó sọ tiẹ̀, Supreme Court sọ tiẹ̀, oníwìnyànmọ́nyànmọ́ yànjìyànná. Àwọn tí ó tiẹ̀ jẹ́ ọ̀rẹ́ nílùú Amẹ́ríkà ń bí ìtàn tó jọmọ, àní àwọn méjì tó wá lónìí wọ́n tún fi mí ṣe yẹ̀yẹ́ nínú ọ́fíìsì. Ọmọ Sierra Leone kan tó jẹ́ pé owó Sierra Leone tẹ́ bá gbé báyẹn, tẹ́ bá ṣe $100 bí ṣe máa rí lè, ó wá ń fi mí ṣe yẹ̀yẹ́ lọ́fíìsì mi. Ẹjọ́ ta la ṣe o.
ẹni tó bá lójútùú sọ̀rọ̀ yìí, ẹni tó bá ní solution, ẹ jẹ́ ká tiẹ̀ gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀, torí kì í ṣèmi nìkan ni màá gbọ́. Lẹ́yìn ìgbà tí gbogbo ẹ̀mí ti ṣòfò, ẹ wá wo àwọn olórí burúkú, ẹ wá wo tó padà ṣẹlẹ̀. Kò yé mi o, mi mẹ́ta ṣe o. Ẹni tó bá ní solution sí tí mò ń sọ yìí, kàn jọ ká máa wá bá ń ṣe máa ṣe o. Ó ti di nǹkan míì ti wà ń bẹ̀ o. It's not just the states that have won. It's on behalf of all the people of Nigeria who have been made to go through misery, pain. The counsel to the federal government is optimistic that the order will be obeyed. The Supreme Court has spoken. We cannot sit in judgment over the Supreme Court. I expect the CBN to comply. I expect the president to comply. We are a nation under law. The Supreme Court has spoken, and we are bound. This is before Buhari spoke like, okay, let the 200 naira be in circulation again, right? And some governors, some states went ahead to the court of law, and I said, okay. And the court said, okay, now, you know what? Let the naira be in circulation. Then we have to come back to look into the matter then. And that is the highest court then. But surprisingly, one governor, El-Rufai jáde, ó sọ tiẹ̀. Ti Buhari ó jáde, ó ní 200 naira nìkan, ó ọ̀fà rú gbogbo nǹkan tí Supreme Court. Lẹ́yìn náà, El-Rufai jáde, àwọn kan bẹ̀ sí ń ṣe oríṣiríṣi. Now, ẹ jọ̀ọ́, ṣé ìlú yìí tá à ń pè ní Nàìjíríà yìí, kí ni ẹni tó bá mọ tó ń ṣẹlẹ̀ níbẹ̀, táwọn èèyàn tọ́mọ ẹ̀ ti kú, tọ́kọ ti kú, tẹ̀yàn ti dáná sunra ẹ̀, tó ti bẹ́ látòkè, tó ti tẹ́nì míì ti bọ́ sí kànga, tẹ́lòmíì tí ò rówó sọ lọ́sibítù tó ti gbẹ̀mí mì, ẹ jọ̀ọ́, kí ló ń ṣẹlẹ̀ gan-an? Torí èmi ń wo nǹkan kankan, mo dẹ̀ máa sọ kí n tó parí ètò, nǹkan kankan ń ṣẹlẹ̀. The court adds that the president's disobedience of the February 8 order is a sign of dictatorship and autocracy. Meanwhile, human rights lawyer and senior advocate of Nigeria, Mr. Femi Falana, has described the judgment of the Supreme Court on reversing the controversial Naira redesign policy as a beautiful day for Nigeria's democracy. Mr. Falana made his position known to Channels Television in Lagos. The senior advocate of Nigeria adds that President Muhammadu Buhari is bound by law to obey the judgment. Recordings just got better. Beautiful day for democracy in our country. Because the court made the point that any deviation from the provisions of the Constitution with respect to consultation of constitutional bodies by the president, any deviation would tantamount to dictatorship, which is alien to democracy. Of course, the Supreme Court berated the president for disobeying his order. Because it's a dangerous policy to disobey the orders of the Supreme Court of a country. You may not like the order, but once it has not been set aside, all authorities and persons are required by Section 287 of the Constitution to comply and enforce the judgments of the Supreme Court. So for me, I think the Supreme Court did the right thing, interpreted the law correctly. Ní after tí wọ́n ti Supreme Court dé, òun ni lọ́ọ̀yà Fálànà ń sọ gbogbo nǹkan yìí. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu ní ọjọ́ tí àná ní Nàìjíríà tó sì jẹ́ ẹ̀ní lọ́dọ̀ tèmi, orí burúkú ó bá àwọn ìlú yìí tó jẹ́ pé ìlú yẹn tí ò gbádùn, ìlú ìbànújẹ́, ìlú wàhálà, ìlú
ìparun at the end of the day. Wọ́n lọ sí kóòtù o. Wọ́n lọ sí kóòtù. Kóòtù tí wọ́n wá lọ sí ibẹ̀ ni wàhálà ti wá dé. Supreme Court wá sọ fún ẹ pé ẹ gbọ́ o, wọ́n wá mú ìdájọ́ wá. Ọkùnrin tí à ń pè ní Buhari ó jáde ó káńtà nǹkan tí Supreme Court kọ́kọ́ sọ. Èyí tó sọ lélẹ́yìí nígbà náà lọ́hùn. With the new 200 naira, 500 naira, and 1,000 naira banknotes for 60 days from February 10th, 2023 to April 10th, 2023. The number of plaintiffs rose as more states joined in the suit, and many had thought the Supreme Court would act on the disregard of the February 8th order by the president during the case hearing on February the 22nd. Rather, the court adjourned its final judgment on the matter till March the 3rd. On March the 3rd, the Apex Court nullified the federal government's Naira redesign policy. The Supreme Court has spoken that both the old notes and the new notes will be in circulation till 31st of December 2023. That is the position. Anything to the contrary will amount to contempt of court. It remains to be seen if the president and the central bank will comply with the Supreme Court. Tẹ́ bá gbọ́ nǹkan tí wọ́n sọ ń bẹ̀ yẹn báyìí, á wà máa wò ó ẹ̀yin èèyàn wá tẹ́ wà nílé tẹ́ wà Nàìjíríà. Ṣé Supreme Court àti Buhari ṣé wọ́n máa comply pẹ̀lú nǹkan tí Supreme Court sọ lẹ́yìn táwọn èèyàn ti kú? Tán bá tiẹ̀ padà wá comply gan pàápàá lẹ́yìn tí ilé ti bàjẹ́ tọ̀nà ti bàjẹ́ táwọn èèyàn ti kú. The question is that ṣé Nàìjíríà ṣé ó sì lè dáa? Ṣé kìí ṣe pé ó máa worst sí? Ẹ̀rù tó ń bà mí nìyẹn o. Mi ò sọ pé ẹni tí wọ́n kéde pé ó win election ṣé gbèsè tán ti jẹ sílẹ̀ tẹ̀mí ti ṣòfò bíi rẹ́rẹ́ tí nǹkan ti dàrú kọjá question tí mò ń béèrè nìyẹn. After the life I've lost, everything I've scattered. Tó bá tiẹ̀ wá jẹ́ pé federal government àti kí lorúkọ tó ń pe àwọn wèrè tó pe àní efele àbí kí lorúkọ ẹ̀ mi ò mọ orúkọ báyẹn ń pè. And mo fẹ́ jẹ́ ká mọ̀ wípé plan work ni gbogbo iṣẹ́ ibi yìí èyí tí àwọn arábì ṣe yìí. Ǹjẹ́ àwọn kàbá ò máa dúró de Bọ́lá Ahmed Tinubu? Because àwọn tó máa ba ìjọba yẹn jẹ́ gangan pàápàá wọn ti wà ńbẹ̀ already tó ń jókòó síbẹ̀ tó ń dúró de lọ́wọ́lọ́wọ́ bí a ṣe ń sọ̀rọ̀. Àwọn tó máa destroy ìjọba yẹn wọ́n ń dúró de lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀. They are waiting. Wọ́n ń dúró de ńbẹ̀. Àwọn tó máa bojú ìjọba yẹn tó máa dojú ìjọba yẹn bolẹ̀ wọ́n ń dúró de ńbẹ̀. So the question is that kí ni ọ̀nà àbáyọ? Ǹjẹ́ èèyàn wa yìí Bọ́lá Ahmed Tinubu gbogbo alábàáyọ tá a bá dúpẹ́, ṣùgbọ́n ṣé ẹ̀ tiẹ̀ ṣé ó lè gbé àwọn kàbá, ṣé agbára ẹ̀ máa gbé, ẹ̀mí ẹ̀ ṣé ó máa, ṣé ẹ̀mí ẹ̀ lè gbé àwọn nǹkan tó fẹ́ lọ bá ń bẹ̀? Ọ̀rọ̀ yẹn ń kọ mí lóminú lọ́pọ̀lọpọ̀. Ṣé ẹ̀mí ẹ̀ máa gbé? Ṣé ẹ̀mí ẹ̀ ṣé ó máa gbé ní tó fẹ́ lọ bá ń bẹ̀? That is the question. That is the question. Nítorí pé mo mọ̀ ó dá mi lójú wípé ìlú yẹn mi ò rí traces pé ìlú yẹn wípé kò ní máa worst sí. Àwọn kan ní máa sọ bẹ́ẹ̀ mọ́ ẹ wo bí. Ṣé ẹ rí àìmọye àwọn tó pera wọn ní wòlíì tá sọ pé Ọlọ́run sọ pé kinní kan igbá kan kòkó bàbá àṣàṣù. Ẹ̀wọ̀ ẹ jẹ́ ká gbàgbé irọ́ tó ń kàn fi religion tán ti fi destroy ìgbésí ayé àwọn èèyàn. I don't believe in that lies.
mi ò kó gbogbo irọ́ wọ̀nyẹn jẹ. Ohun tí èmi mọ̀ tó dá èmi lójú ni wípé ẹ jẹ́ ká fi ṣe arithmetic 1+1. Ẹ má jẹ́ ká sọ wípé ṣé ó lè di 10. Ẹ jẹ́ ká fi ṣe ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ ká fi ṣe ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni tàbí bẹ́ẹ̀ kọ́. Ní tí mo gbàgbọ́ nìyẹn, analysis wa ẹ jẹ́ kó jẹ́ pampam, kó má jẹ́ pé ẹnìkan sọ pé Olúwa sọ ẹ má ti Ọlọ́run mọ́ ọ̀rọ̀ tó wà nílẹ̀ yàtọ̀. Ẹ jẹ́ ká wò ó, ẹ jẹ́ ká treat issues tó wà nílẹ̀. Ṣé ìlú yẹ? Ṣé áńgẹ́lì kan lè tòkè wá? Ṣé ẹnìkan ṣé ó lè rí ṣe? Bó bá ṣe rí lọ́dọ̀ yín, tẹ́ bá gbàgbọ́ pé ó lè rí ṣe, ẹ wá fún mi ní ìdí ọ̀nà tó lè gbà, so that irú ọkàn tiwa àwa dìdìrín, ọkàn wa á lè balẹ̀. Ṣé mọ̀, èmi gọ̀, èmi rí wípé mi ò rí ọ̀nà tẹ́nìkẹ́ni tó lè gbà láti tún ìlú yẹn. Kì í sì ṣe pé à ń ṣépè fún. Àwa náà ti gba yeye nínú àdúrà. Ibi wòlíì kan ló ń sọ̀rọ̀ yìí. Bí wòlíì kan leléyìí. Kò sí tí ó sọ, ó ní Ọlọ́run tọ́lọ́run bá ti sọ̀rọ̀ fún, ó ní bó ṣe máa ń rí nìyẹn. Ó ní àgbákàmọ́ ni kò ṣe kò, ó ní kò ọ̀rọ̀ òun ò kì í tà, kò kì í lọ láìṣẹ. Ó ní wòlíì lòun, ọlọ́rọ̀ òun kì í lọ láìṣẹ. Listen sí now. Wájú ká tó dìbò. Kíni bẹ̀ ń wájú ká tó dìbò? Ẹ̀tàn tí ìjọba àpapọ̀ gbé kalẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ̀tàn bẹ́ẹ̀ ni ẹ máa wo tí ó ṣẹlẹ̀. Kò sí ẹnikẹ́ni nínú wọn tí ó débẹ̀. Gbogbo Yorùbá pátá ṣe gbọ́dọ̀ bàbá rẹ̀. Ẹ jẹ́ kí gbogbo Yorùbá tó ọmọ múra lóòótọ́ láti gba Yorùbá nation o. Ṣùgbọ́n ẹ jẹ́ àkọ́wọ́ àlàáfíà Nàìjíríà náà. Á wà bọ́ sí torógun bọ̀ bàbá. Tọ́ ni mo sọ fún yẹn sà. Kí lọ́lọ́run sọ nípa àwọn Yorùbá nation àti Sunday Igboho? Bàbá mo fẹ́ kẹ́. Ṣe rí ó dé stage kan ní táìmù kan, àwọn wòlíì kan ò jẹ́ kí n sinmi. Lọ sọ fún Sunday Igboho, lọ ṣe kinní fún Sunday Igboho, lọ ṣe kinní kan ṣe, lọ ṣe kòkò bàbá àṣàsùn, ó dé stage kan tán bá ti sọ mọ́ àní mo ti gbọ́. Mi ì tiẹ̀ ya apọ̀ ọmọ aládìkú, mi ì tiẹ̀ anything, mi ì tiẹ̀ dáhùn, torí mo rí wípé a ti wá sọ Ọlọ́run di Ọlọ́run ni béèyàn kan fẹsẹ̀ gbó. Jesus, ìwọ tó ń lọ tó jẹ́ pé fóònù ló ń tẹ̀, tó ń tẹ fóònù, wọ́n wá sọ orúkọ Jésù, wọ́n wá sọ di nǹkan míì, wọ́n fẹsẹ̀ gbó. Jesus, bá ń fẹsẹ̀ Olúwa o, bá ń ṣe, bá ń sọ̀rọ̀ wípé kíní yóò bá gbogbo nǹkan òun ni wọ́n ti sọ di nǹkan míì. Religion book terrorist òun ní ọ̀pọ̀lọpọ̀ àwọn wòlíì wa, àwọn pásítọ̀ wa, wọ́n ti sọra wọn dìdàkudà. Ìkànnì kò ní síbò, àwọn òun náà àwọn èèyàn wa kan gbọ́ngbà yẹn tán wá gbé wá sọ̀rọ̀ Yorùbá nation. Ìbò ní sí, ìbò ní sí, kò ní síbò. Ẹlòmíà wà ní mítì màá wá fọ ọlẹ́rán báyìí, màá máa wò pé àbèsí kò ní síbò. Bọ̀gbà yẹn tèmi bá ti sọ, àwọn èèyàn kórìíra mi pé má ní gan negative ẹ ti pọ̀ jù, o ṣe kiri kan, o gbé wọ ṣe láàrin ẹwọ nìkan. Èmi tí mo mọ̀ pé gullibility Nigerians, mostly àwa Yorùbá, mo mọ̀ wá aláìkí irọ́ bàjẹ́. But why tó fi jẹ́ after the loss of life náà ṣe wá sọ pé ó yá ẹ máa náwó lọ. Lẹ́yìn ìgbà tán ti ṣùsì ẹni tán fẹ́ ṣùsì, selection ló wà Nàìjíríà, kò sí bò ń bẹ̀. But the question is that wọ́n bá sílẹ̀tì kúkúrú, wọ́n bá sílẹ̀tì gíga, wọ́n bá sílẹ̀tì pẹlẹmbẹ, wọ́n bá sílẹ̀tì sísanra, kí ni ọ̀nà tẹ́yìn yẹn máa gbà fi rúùlù ìlú tó ti jẹrà yìí? It's a question. Ẹni bá mọ̀ kó wá sọ, kó sọ fún wa kọ́kàn tiwa àwa dìdìrín dúnúbú kó lè balẹ̀. Kọ́kàn mi lè balẹ̀ pé ẹni yìí ó lè ṣe, àá ṣiṣẹ́ yẹn dáadáa. Ṣé mọ̀, gbogbo ìgbà tán fè pè lérí Tinubu, mo sọ pé ẹ̀yin ẹ má ṣe pè fún ọmọkùnrin yìí. Ẹ má ṣì mí gbọ́, kò sí ohunkóhun tí Ọlọ́run kò lè lò. Ọlọ́run á máa lo omi, Ọlọ́run á máa lo ẹyẹ, Ọlọ́run á máa lo ẹranko, Ọlọ́run á máa lo ohunkóhun láti jọ àwọn èèyàn lójú. A máa ń pe atẹ́gùn kan ní atẹ́gùn
tornado níbí báyìí àwọn ènìyàn ọwọ́ atẹ́gùn yẹn scientifically wọ́n sọ pé báyìí ni kíníkan kìnìkan ṣùgbọ́n ẹ tún wo ọwọ́ Olúwa tó lọ tó ní í ṣe pọ̀ pẹ̀lú ilẹ̀ rírì ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní Turkey nísìn so kò sí nǹkan tọ́lọ́run ò lè lò kò sí nǹkan tí Ọlọ́run ò lè lò Ọlọ́run sọ́nà rẹ̀ pé òun máa ń fi òpè dààmú àwọn ọlọ́gbọ́n òun máa ń fòpè dààmú àwọn ọlọ́gbọ́n ṣùgbọ́n kì í wá ń ṣe bíi wípé ká má wá lè strategize ara wa ká má lè strategize ara wa ká máa dúró mọ́ Ọlọ́run kiri títì. I pray my brother Ọlátúndé Ọlárẹ̀wájú ń gbàdúrà fún yín ṣùgbọ́n ẹ mọ́ Mr. Ọlárẹ̀wájú tẹ́nìkẹ́ni bá sọ fún yín ẹ jẹ́ kí n sọ eléyìí because ẹlòmíì máa padà wo fídíò yìí àwọn èèyàn máa ń padà wo fídíò yìí later torí kò sẹ́ni tó mọ̀ pé mo máa dádé jáde báyìí but mo máa sọ eléyìí fún nǹkan tí Mr. Ọlárẹ̀wájú sọ yìí láti kọ́ wa lọ́gbọ́n Mr. Ọlárẹ̀wájú Adérákinyọ̀ please I mean no not Ọlátúndé Ọlárẹ̀wájú àwọn ni mo bá sọ̀rọ̀ ẹ má ṣe mistake kankan láti kó owó yín fún ẹnikẹ́ni tó sọ pé òun mọ̀nà ìlú òyìnbó tẹ́ bá ti rẹ́ni tó sọ wípé àtẹ́ bá ti dé Kútọ̀nù ẹ̀ kàn gba kínní àbí tẹ́ bá dé ibì kan ní kínní kan ẹ lè gborí omi irọ́ náà ń pa ò wọ́n fẹ́ lọ fi yín yọ́fà ni wọ́n ti gbowó yín ẹ wàá débì kan lọ́tà yín á wá bọ́ ha kì í ṣẹ̀yìn ni mò ń sọ o mi ò sọ àsọtẹ́lẹ̀ sínú ayé yín o mò ń sọ pé ẹni yẹn á wá bọ́ ha ó ti ṣẹlẹ̀ àwọn méje kan wà níbì kan báyìí àwọn mẹ́ta ti kú ńbẹ̀ mi ní sọ̀bẹ̀ àwọn mẹ́ta ti kú ńbẹ̀ bí n ṣe ń bá yín sọ̀rọ̀ àwọn mẹ́rin péré òun la rí gbà jáde ńbẹ̀ a dẹ̀ fẹ́ kékeré dẹ̀ sí nìyẹn so ìfúngan ìkan nínú wọn tí mo bá sọ̀rọ̀ ní ìjẹta tẹ́ bá gbọ́ nǹkan tó sọ sà ọmọ ọdún 9 kan wà ní àárín àwọn tán kó lọ obìnrin ni wọ́n pè wọ́n ní wọ́n sọ pé wọ́n fẹ́ lọ fi ọmọ yẹn ṣe ọmọ ọ̀dọ̀ ní Èkó ní àkókò tí kò sówó yìí ni wọ́n ṣiṣẹ́ ibi yìí o so after the life I've lost òun náà rédèrèdè jákèjàti náà ń ṣe now ọmọ tiwọn ó wà ń lo òyìnbó ń gbádùn ń jayé kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ sọ́mọ tiwọn ẹ wo òkèrè o mọ́dù lẹ́nu ọjọ́ mẹ́ta òun fẹ́ lọ fi kíndìnrín oníkíndìnrín ọmọ ọlọ́mọ kó lọ fi ṣe tọmọ ẹ̀ organ harvesting unlawful àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ there is a lot going on nínú ọ̀rọ̀ ilẹ̀ Nàìjíríà yẹn ilẹ̀ yẹn ti gbé àìpè látọ̀dọ̀ Ọlọ́run ilẹ̀ ẹ̀jẹ̀ ni ilẹ̀ ẹ̀jẹ̀ mi ò mọ̀ bóyá wá rí ọgbọ́n àbí agbára tẹ́nìkan ní ẹ má ṣe mí gbọ́ mi ò sọ pé kò sí tọ́lọ́run ò lè ṣe but tá a bá fẹ́ ṣe nǹkan ẹ jẹ́ ká treat issue ẹ má jẹ́ ká máa fọlọ́run bọ̀ tá a bá ṣàkíyèsí gan lórílẹ̀‐èdè Nàìjíríà yẹn àwọn tó forúkọ Ọlọ́run purọ́ gan ń bẹ̀ wọ́n ti sọ dọ̀ràn wọn àjẹ́ kọ́lọ́run gan fún ara ẹ̀ sí lórílẹ̀‐èdè yẹn mọ́ can you imagine irú ẹni tó pera nínàṣẹ́ Ọlọ́run yìí. kẹlà mọ́lẹ̀ yóò bá lè ṣàn yóò dúró bàbá yóò dúró àwọn àgbáyé lẹ́nu wa ẹgbọ́ yóò dúró tó kọ̀ǹfàmù àní yóò dúró ṣùgbọ́n bàbá á mú jàgídíjàgan dúkù kúrò gbogbo ẹ̀ á mú kúrò ọba ó finú konú pẹ̀lú ìjòyè ó finú konú pẹ̀lú àdúgbò bàbá ó ṣe ẹ̀rí wa tí a bá dà ní àwọn ọmọ ẹ wá ń sọ pé igbó 2023 tí kálukú ti náwó sí àìmọye búfàánù tí ń gbówó wọlé ẹni pò ní wáyé ẹ má sọ bá ní ìsọjí gbangba àta ẹ má sọ bá ní ìsọjí gbangba ní mò ń ṣe yìí ìsọjí gbangba àta orí ìfẹ́fẹ́ ni mò ń ṣe yìí àwọn akẹ́kọ̀ọ́ àjọ wọn ní wọn pásítọ̀ ni wọ́n di kóòtù wọ́n lọ sí mi 40 wọ́n gbàdúrà oko tó bá ní jẹ́ kí Tinubu débẹ̀ sí mo sọ fún yín last time pé kò lè débẹ̀ ebi kò tí ì yá ó ti bẹ́ẹ̀ nìyẹn wà yé bẹ́ẹ̀ gbogbo àyè ṣẹ́rí Tinubu kọlọ bàbá sọ̀rọ̀ Tinubu ò ní kankan ṣe pẹ̀lú ipò ààrẹ. lára àwọn wòlíì wọ́n pọ̀ Tinubu ti gba sàtífíkẹ́ẹ̀tì o bàbá wòlíì nǹkan tí Ọlọ́run máa ń fìràn hàn mí
because I'm a prophet to the core. Èmi ò wá ní kùgbù sọ̀rọ̀, but wọ́n pọ̀ rẹ́rẹ́ bẹ́ẹ̀. Àwọn tó sọ pé Tinubu ò lè ṣe kíní kan, bó tiẹ̀ jẹ́ pé wọ́n ríǹgì ẹ̀ ni, bó tiẹ̀ jẹ́ pé wọ́n wọ, tó jẹ́ pé wọ́n fokùn so débẹ̀ ni, whatever. Ẹnìkan sì sọ, mi ò ní tí ì ṣíà fídíò yẹn, mo sì fi pamọ́. Ìran tẹ́ni yẹn ni mo sì ń dúró dè báyìí. Mi ò ní ṣíà fídíò yẹn. Ó ní Tinubu wọ́n máa ń rí ìgì ẹ̀ síbẹ̀. Ó sọ, ìyẹn ti ṣẹ báyìí. Ó wá ní ọjọ́, ẹ máa gbọ́ nǹkan tí mo sọ ẹ̀yin ọmọ Yorùbá. Ó ní lọ́jọ́ tán bá fẹ́ swear in Tinubu as a president, ó ní nǹkan kankan máa ṣẹlẹ̀. Nǹkan tó ló máa ṣẹlẹ̀ yẹn, òun ni mo wá fi pamọ́. Mi ò ní tí ì sọ yẹn. So ó ti sọ ìkan, ó ti ṣẹlẹ̀. Ó tún sọ ìkejì, ó ní Òbí máa lọ sí court. Òbí wọ́n ti ń kóra jọ, wọ́n ti lọ sí court, court ti sọ pé òkè kí INEC kó release nǹkan tó bá nílò, kó release ẹ̀ fún wọn, wípé wọ́n lọ sí court. Now, good, ó ti rí yẹn, but ó sọ nǹkan kankan. Ìyẹn ni mo wá ń dúró dè báyìí. Bẹ́ẹ̀ ni Ọlátúndé Ọlánrewájú, kò sírọ́ ní nǹkan tẹ́ ẹ sọ yìí sà. Kò sí irọ́ kankan ní nǹkan tẹ́ ẹ sọ yìí. Kò sí irọ́ kankan. But àwọn tó wà gọ́lébù, àwọn tí wọ́n ti fi ọpọlọ wọn tán ti fi orí wọn gbá pààrọ̀, wọ́n sọ pé kíní kan ìgbà kan kò bàbá àṣàṣù. Irọ́ pọ̀. Ọlọ́run ti sápò nílùú yẹn, Ọlọ́run ti fẹsẹ̀ fẹ́. Ẹ gbọ́ nǹkan tí ẹni sọ nípa Òbí náà. Ẹ gbọ́. I said that at that time, and I still repeat it. Unless Peter Obi, my brother, returns to Apuga, he will not achieve anything politically. He knows, because he took a vow that he will never leave Apuga. That any day he leaves Apuga, let his family die. Everybody in his family die. He said it now. But he still left Apuga. Why did he make such a vow? He left Apuga and joined PDP. He was vice president to Atiku. Now he's going for presidency. It will be a catastrophic exercise. It will not work. I'm the one telling you now. And the reason is because of the vow. Do you know what vow means? Shebi, you're married. Are you married? I'll leave my relationship status out of the media. No, you should. You're asking me my own. You don't want to answer my relationship status. Are you asking me? I'm married. I say my wedding ring. Are you married? It doesn't really matter. It matters now because if you are married, you must have taken a vow, and you must maintain the vow you took. In the year 2000, my chairman said 2002, I said I will stay on, I will not leave. Get that? Come on, that I will not leave. He will die with Abuja. Ṣẹ́gbọ́ nǹkan tó ń sọ. I said it at that time. So tẹ́nìkan bá wá ń sọ wípé kinní kan ṣẹlẹ́dẹ̀ ń pàkọ́, ṣe rí, ẹ jẹ́ kí n sọ kinní kan fún wa ẹ̀yin ọmọ Yorùbá. Kò sí kankan nínú àwọn pípọ̀ wọn tí ò jalè. Ìwọ ni Labour o, ìwọ ni PDP o, ìwọ ni APC lọ̀gá wọn. Ọ̀gá wọn ni, òun ni APC jẹ́. So ọ̀gá wọn òun ni APC jẹ́. Bẹ́ẹ̀ ni ìbámọ́ mi Ìyábọ̀ Adérákinyọ̀, kò sí irọ́ ní nǹkan tẹ́ sọ. Nígbà táwọn kan ń fún lépè ńgbà yẹn máa ń sọ ẹ kó kú dànù bàbá àròpọ̀ rẹ bóyá ó ti gbowó lọ́wọ́ Tinubu. Ó bá ní mo gbowó lọ́wọ́ Tinubu, ṣé kìí ṣe Yorùbá ni? But Ọlọ́run mọ̀ pé oníkù ló mọ̀ ká mi ò nílò owó ẹ̀, nítorí pé mi ò fẹ́ jẹ owó tó máa ba ayé mi jẹ́. But mo ń gbàdúrà kan wípé àwọn tó súnmọ́
kán má jẹ́ ọ̀tẹ̀. Tó bá yẹ pé ó lè adjust tọ́lọ́run bá fún lórí ọ̀fẹ́ tó adjust wàhálà tó wà ńlẹ̀ torí òun náà pẹ̀lú ẹni tó hun wàhálà ń jọ tọ́lọ́run bá fún lórí ọ̀fẹ́ kó má sọ pé òun fẹ́ lé second term kó make name. Mo dẹ̀ ń fi wákàtí rọ gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ àwọn presenters lọ́rọ̀ Yorùbá tẹ́ ń sọ̀rọ̀ Yorùbá. This is not the time tá a máa condemn Tinubu, tá a máa ṣépè, tá a máa ṣe, tá a máa sọ pé kò lè jí. No. Tá a bá dúró, tá a bá bẹ̀ sí kẹnu bo àwọn àgbààgbà àwọn tó yí ká má fi tó lè ká tiẹ̀ sì gbàgbé nǹkan tó fẹ́ jẹ ná. Ilẹ̀ Yorùbá ti bàjẹ́ kọjá bẹ́ẹ̀ o. Kọ́mọbìnrin máa bọ́ pátá ń títì, kọ́mọbìnrin máa sọ fún èèyàn kó wá bá ń sùn lójú pópó, kágbàlagbà kó máa ṣàfọwọ́rà. Nígbà táwọn àyín dàgbà kò ṣẹlẹ̀ bẹ́ẹ̀ rí. So irú ọba yìí ó yẹ ká gbọ́n àwọn èèyàn dìde kan lọ bá wa bá ọba yìí sọ̀rọ̀ pé ṣé ó mọ nǹkan tó ń sọ ṣá irú ọba yìí, nítorí wípé irú eléyìí ní ìsìn táwọn Ìgbò ibẹ̀ ló wà ó. Ẹ rí pé torí owó torí nǹkan tó fẹ́ jẹ wọn ò ní bá Tinubu sọ̀tọ̀ ọ̀rọ̀. Bá dẹ̀ máa ṣe Yorùbá nation wọn Èkó máa dá dúró ni torí àwọn ò lọ sẹ́ni rẹ̀ kọ́ lọ ṣe Yorùbá nation wọn. Orúkọ tèmi. So the problem we are having in Yoruba land is these guys tán kàn kí wọ́n mọ́lẹ̀ àwọn ọba olóṣèlú wọ̀nyí. This is the time you guys to surround Tinubu kán lọ máa ṣe Yorùbá nation wọn, and ìwọ́dẹ̀ pé orúkọ ẹ̀ ní aláyélúwà ọba Muhammadu Saheed Adémọ́lá. Ṣé Fúlàní Ifáwùyí Elégùṣì, ṣé Fúlàní máa ń jẹ́ orúkọ tó jẹ́ yìí kán lọ máa ṣe Yorùbá nation wọn? If there is no Yoruba, will you be a king of Yoruba land? It's just a rubbish. Ẹlòmíì ò mọ̀ tàn kò ṣe, ẹlòmíì á kàn sọ̀rọ̀ jákujáku lẹ́nu. I don't just know. Kì í ṣe orí adé mo bá sọ̀rọ̀, but àwọn ọ̀rọ̀ jákujáku tó ń jáde wọ̀nyẹn ló ń piss me off. I don't just know where. This is the time you ọba should kẹ́ surround Tinubu kẹ́ jẹ́ kó do the needful, because ilẹ̀ yẹn ti bàjẹ́. Gbogbo adé tẹ́ kó sórí gbogbo ilẹ̀kẹ̀ wọ̀nyí pátápátá Fúlàní máa fi kíní, Ìgbò máa kúbò respect gbogbo ohun tẹ́ kó sórí wọ̀nyí. Wọ́n máa gba Èkó yẹn. Wọ́n fẹ́ dìbò gómìnà báyìí sọ pé ká máa ṣe Yorùbá nation wọn. And gbogbo ẹnu ni mo fi sọ tí ò bá jẹ́ wípé a pariwo wípé a máa lọ, a fẹ́ lọ. Wọn ò ní fún Tinubu ní primary. Mo gbọ́ ẹnu, mo lè jiyàn ẹ̀dọ́ba. Tẹ́ bá ṣàkíyèsí ẹ rí pé Tinubu gan kígbe jáde ní èmi ló kàn, Yorùbá ló kàn. Yorùbá orílẹ̀-èdè Yorùbá ló kàn. Bóyá sọ nìyẹn. Orílẹ̀-èdè Yorùbá ló kàn. Ó pòwe ó pàrokò ni. Ọ̀rọ̀ tá à ń sọ tí ọmọ Aládìkún jáde tí gbogbo èèyàn jáde bàbá gbogbo ẹlòmíà ní kí ni bàbá ṣe, kí ni Ìgbòho ṣe, kí ni eléyìí ṣe, kí ni tọ̀hún ṣe. Ẹ gbàgbé gbogbo eléyìí tẹ́ ń sọ ṣe rí ariwo tá a pa yẹn àgbákàmọ̀ iṣẹ́ ló ṣe fún Tinubu. Kí Tinubu kó wá jọ kó má dojú tirẹ̀, kó má dojú tirẹ̀ o, kó má dojú tọmọ Yorùbá. Irú àwọn ìwọ̀nyí kó má lísì sáwọn jákujàku wọn, kó má lísì. Aláyélúwà ọba Muhammadu Saheed Adémọ́lá Ifáwùyí Elégùṣì. Kò ń ṣe pé ọ̀rọ̀ pé bóyá mo súnmọ́ aṣáájú kọ́, ọ̀rọ̀ pé ta ló tọ́, ta ló lè ṣe ta ní fámú. Nígbà tí wọ́n ń kékeré tó bá pẹ́ àwọn onífá ìgbà wọ́n máa ti ń sọ fún mi láti kékeré gbà ọmọdé ọmọ yín yìí o ọba ní lọ́la o. Ọlọ́run ò ní sọ̀kalẹ̀, èèyàn kan náà ló máa rán. Aṣáájú lọ́lọ́run rán, Ọlọ́run dẹ̀ rán síbi tífá náà sọ. Mo bẹ̀rẹ̀ sí bá wọn ṣe ń gbà yẹn, bàbá mi fáwọn fàmílì ọlọ́ ìgbà tó wà ń gómìnà so jẹ́ PA. Wọ́n tó bá ṣiṣẹ́ pẹ̀lú Aṣáájú Tinubu pẹ́kẹ́ bẹ́ẹ̀ o tiẹ̀ ní láti lọ sí ilé ẹ̀kọ́ láti lọ kọ́ ẹ̀kọ́ torí nǹkan tó ń fojú rí lójoojúmọ́ ó ti tó ẹ̀kọ́ fún ẹ. Tí fi bá wọn ṣiṣẹ́ wàhálà ní wàhálà
ọmọ ilé yìí ọmọ lágbájá ọ̀rọ̀ skul san yàrá kó dání ó lè má ná 10,000 fún rẹ̀ tó pé ààrẹ láti ilẹ̀ rí aṣáájú ti dúró fún lára àwọn ọmọ Yorùbá tó náyà. Hello viewers, if you're watching this channel for the first time, kindly subscribe to our YouTube channel. Also click the notification bell to get prompt news updates of our new posts and live streaming. Don't forget to follow us on Facebook, Twitter and Instagram at YorubaKingdomTV.com. Tó lè dojú kan ogun torí nígbà ayé àwọn sójà ó wà lára àwọn èèyàn tó dúró pé sójà gbọ́dọ̀ lọ. So láti gbà yẹn mo ti kọ́ ẹ̀kọ́ yẹn àzọmọlúàbí tọ́bìrì mo gbọ́dọ̀ rẹ̀ ńlẹ̀ ò bá náwó kò nọ́lá kò ní gbogbo ẹ̀ tó bá rẹ̀ ńlẹ̀ wà á dẹ́ni yẹyẹ. So ọgbọ́n àtòyé ti ń kọ́ níbẹ̀ yẹn láti lè máa báwọn àwọn èèyàn ṣe òun ló ràn mí lọ́wọ́ nígbà tí n délé àlefa yìí. Ìgbà tí bàbá mi náà máa jọba wọn láwọn ẹ̀gbọ́n ọkùnrin méjì wájú ọ̀rọ̀ tí wọ́n ń ṣe nípa ọjọ́ orí tó bá ṣẹlẹ̀ tán wọ́n á pe àwọn onífá eléyìí tí fẹ́ẹ́ bá kún jù tọ́lọ́n bá ti méyàn kan nú ẹbí gbogbo máa gbárùkù tì ní èèyàn tó bá dẹ̀ gbárùkù tì nǹkan tó bá fi rí àforí ara ẹ̀ gbé ọmọ bá pọ̀ èèyàn kan tó máa jọba nù wọn. Mo dúpẹ́ fọlọ́run pé Ọlọ́run ká mi mọ́ lára àwọn èèyàn lára ọmọ ọba Ọlọ́run sọ pé ọ máa dé orí ìtẹ́ bàbá ẹ̀. Mo ò bá yàn jà tí èèyàn bá fi yàn sáyé ẹ̀ ní pé mo bá yàn jà oníkàkú gbọ́dọ̀ mọ̀ wọn ara so tẹ́lẹ̀ àmọ́ wọn ara bẹ̀tì sí oníkàkú ti mọ̀ wọn rẹ̀ oníkàkú jókòó sáyé kò ń ṣe pé àjà kò ń ṣe jà. Lóòótọ́ àṣẹ pé àwọn ọba òun ṣe ìṣèlú ṣùgbọ́n àwa là ń ṣòṣèlú jù àkàn ṣòṣèlú wa síta ni inú pálàsì òṣèlú ni ibi tá a bá fẹ́ jẹ́ káwọn aráàlú lọ lọ́ máa lọ ọ̀rọ̀ tá a bá bá wọn sọ lọ́ máa gbọ́ ọba tí ò bá náwó lọ́wọ́ kò nọ́rọ̀ ìwọ tó bá jọba tọ́lọ́hùn bá àwọn èèyàn á fẹ́ dojú ẹ̀ bolẹ̀ lórí kánsẹ́lọ̀ tó wà ládùúgbò ẹ̀ ó lè sọ pé owó ta lọ́ba èèyàn kan kò jọ wọ́n lójú ṣùgbọ́n tọ́lọ́hùn bá gbàdúrà ẹ̀ tó bá náwó lọ́wọ́ wọ́n máa ń bá ṣe sàsẹ́yìn díẹ̀ ìwọ tó bá ti ní wọ́n máa wú ẹ lẹ́bi ẹgbẹ́ wọn kò sí olóṣèlú tó fẹ́ jẹ́ kó bá nágbára torí wọn ò fẹ́ jẹ́ kéèyàn wọ́ wá tó máa lè sọ wọ́n pé nǹkan tó ń ṣe rè nǹkan tó ṣe yìí dá nǹkan tí ò ṣe yìí ó dá. Fún èmi Yorùbá nation kò sí nǹkan tó burú náà ṣùgbọ́n ọ̀nà tó ń gbégbà yẹn kọ́ tọwọ́ ọmọdé ò bá tí ì tẹkùdà kò ní pàdé kò ní bèrè kú tó pa tẹ́lá dẹ̀ wí pé àwọn èèyàn tó máa ń wà ń di gbogbo àwọn kìíní àwọn kékeré kan tọ́ọ̀nù tẹ́lẹ̀ tọ́wá rí i pé táwọn bá ṣe Yorùbá nation yẹn fáwọn àwọn náà nẹ́nu wọn. Tọ́ba dé ìráwò lọ́sẹ̀ níwèé kọ́ lọ ṣe Yorùbá nation wọn. Lóòótọ́ ìyà wà lóòótọ́ nǹkan ò dọ́gba ìkágun ò dọ́gba ṣùgbọ́n kò ń ṣe ìdí jàgídíjàgbọ́n la máa sọ pé a fẹ́ lọ jàfẹ́tọ̀ wa mo ṣe pé ká gbébọn síta ká lọ́kàn náà fẹ́ ṣe Yorùbá nation èmi fọ́ sí yan. ṣé wọ́n gbébọn
ṣé Ìgbòho gbébọn ó lọ gbébọn ká mọ́lé àbáwọn tó ń ṣe rálì jẹ́jẹ́jẹ́ yẹn lọ gbébọn ká mọ́lé ṣe ti rí bẹ́yẹn irú àwọn eléyìí advice jákujàku ló máa fún Bọ́lá Ahmed Tinubu so mo challenge gbogbo àwa tí a gbàgbọ́ nínú ilẹ̀ Yorùbá ó sọ nǹkan kankan tí mo agree pẹ̀lú ẹ̀ pé tọ́wọ́ ọmọdé ò bá tẹ̀kù idà mo agree pẹ̀lú yẹn secondly ipe báwo ló tiẹ̀ ṣe put ọ̀rọ̀ yẹn gan ipe òun ó dáa ó ní Yorùbá nation nǹkan tó dáa ni ní ṣùgbọ́n tọ́wọ́ ọmọdé ò bá ti tẹ̀kù idà ó wá ń sọ̀rọ̀ pé ṣé àwọn ọmọdé kan àwọn tó máa gbébọn lọ ṣé ààrẹ ni tó gbébọn tó lọ pa ṣé àwa ṣe gẹ́gẹ́ bí ọmọ Ìgbò so ṣe ti rí pé àwọn nǹkan kankan wà tó jẹ́ pé kò mú làákàyè dání òun ló dẹ̀ jẹ́ káwọn èèyàn wa kan máa jáde kan máa sọ̀rọ̀ sáwọn tó ń jẹ́ ọba political kings wọ̀nyí so irú àwọn èèyàn wọ̀nyí ẹ jẹ́ kí àwa tá à ń sọ̀rọ̀ torí I'm not an agitator I'm a campaigner of the freedom I'm a comrade of the freedom for my generation so mi mọ̀ nípa agitator tẹ́ ń sọ yẹn so now excuse me so ibi tẹ́mi dó sí ni pé àwọn èèyàn wa tí wọ́n gbàgbọ́ nínú kọ́ọ̀sì yìí kàn jọ̀ọ́ kán má fi ẹgbọ́n nǹkan tí ọba yẹn sọ pé mo máa ń takò nígbà táwọn kan sọ pé wọ́n lọ sí ìrálì ẹ mà rí Ìgbòho ẹgbẹ́ sí pariwo ọmọ ọlọ́mọ ẹ gbé ìbọn sókè ẹ yìnbọn gbà bẹ́ẹ̀ pòun ló ran yín iṣẹ́ burúkú tẹ̀ ń jẹ́ kiri àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ so now but the question is that tí mo ń bẹ àwọn èèyàn wa tí wọ́n ń sọ̀rọ̀ ni wípé kí wọ́n máa sọ̀rọ̀ kán máa fi àdúrà ran Bọ́lá Ahmed lọ́wọ́ kán dẹ̀ máa sọ fún wọn pé nǹkan báyìí la fẹ́ tí wọ́n bá lè bá wa yọ constitution yẹn ìkùdàbí ifun gbogbo Nàìjíríà gan ara tu Nàìjíríà ìwé ikú àwọn Ìgbò àwọn ló dẹ̀ transgate constitution tó so Nàìjíríà papọ̀ led by Irozi Agu Irozi is the Igbo guy wọ́n pa àwọn náà ló pa àwọn Akíntọ́lá and co wọ̀nyí wọ́n pa gbogbo wọn dànù ni òun ló jẹ́ kí ìyà ẹ̀ máa jẹ wọ́n títí dòní nísìnyí tá ń kígbe pé àwọn wá presidency ẹ̀yin Èkó governorship election ń bọ̀ ẹ jẹ́ kọ́wọ́ yín ó tẹ̀kù idà akúkú mọ̀ pé gbogbo wọn náà kò sẹ́ni ṣe é gbèjà èṣù ní gbogbo wọn PDP olè bọ́n ṣe ń gba dọ́là ló ń pín Labour Party náà bọ́n ṣe ń pín owó nìyẹn gbogbo wọn wọ́n rọ̀ọ̀bù ara wọn ni ẹni tí àìbìdà ẹni tó mo lè jà jù nú wọn òun ni ọ̀rọ̀ yẹn já mọ́ lọ́wọ́ ìyẹn ọ̀rọ̀ ìbò tó ń dì í ẹni tó mo lè jà jù nìyẹn òun lọ̀rọ̀ yẹn já mọ́ lọ́wọ́ so ọ̀dọ̀ títí wa ni wípé ká máa pariwo ká máa fi èpè ká máa fi sìn Tinubu ìyẹn tán Supreme Court ò bá yọ kúrò ńbẹ̀ ni o but mi ì tí ì rẹni tí Supreme Court yọ rí tó bá ti lè kéde ẹ̀ Nàìjíríà láfíríkà gan tán ti kéde wọn wọ́n kéde wọn nìyẹn ẹ já sọ tọrọ fúnra wa ìpè bóyá ẹnìkan sọ pé kò ní síbò ẹ gbàgbé ẹ ìpè wọn ti àìmọ̀ ó lè jẹ́ tàkọ́kọ́ ṣùgbọ́n ṣé tán bá yọ Bọ́lá kúrò ńbẹ̀ ṣé èèyàn ló máa jẹ́ kí Yorùbá nation wà ní that's the question ṣé tí Àtíkù bá tán bá dàbò náà rú àbí ṣé wọ́n bá sọ pé kò bí máa bọ̀ ńbẹ̀ ṣé èèyàn ló máa jẹ́ kí Yorùbá nation torí èmi I don't believe in Nigeria that is one thing about me mi ò mọ nǹkan tó ẹ̀mí mi ò tí ever sọ pé ìlú yẹn máa dáa láti ìgbà for past 7 years to this time Timothy stop láti máa pray for decades kì í ṣe 2 decades o tí mo ti ń gbàdúrà fún ìlú yẹn mo ṣe mo ṣèwé mo ṣe mo ṣorin so mi ò gbàgbọ́ nínú mi ò dẹ̀ gbàgbọ́ pé ẹnìkan lè wá ṣe áńgẹ́lì ìlú yẹn but tí a bá lo ìgbàgbọ́
tí gbogbo abiyamọ ayé wá fi àdúrà tẹ́ fi tì because àwọn kan ti ṣe yín lẹ̀ kan ti ṣí ẹ̀yin lẹ̀ de ẹni tó ń bọ̀ ní throne tó bá the problem is that tó bá ti lè dé tó bá jẹ́ mi gan ni Bọ́lá Ahmed Tinubu mi ní ṣèjọba nínú mi ní ṣe ìjọba nínú Aso Rock yẹn nǹkan kan wà ńbẹ̀ tó bá ti lè débẹ̀ báyìí gbogbo mọ́ ìdìbò wọn á change nǹkan tó yẹ kán ṣe wọn ò ní ṣe mọ́ they will just continue messing up doing rubbish stuff. Yes, bàbá mi Waziri Jinadu, you are welcome, sir. Ọba backyard làwọn pípọ̀ wọ̀nyẹn lóun lówó òun ṣe kinní kan ní ẹni tó bá lówó gbogbo rádìrádì ṣé ọ̀rọ̀ ni wọ̀nyẹn kán mọ Yorùbá nation wọn ò dẹ̀ ń jórúkọ Yorùbá bí àwọn pípọ̀ wọ̀nyẹn so mo kàn ní kíkan jẹ́ ká gbọ́ nǹkan tó ń sọ lẹ́nu tí kì í because I don't just know. I'm not gonna abuse a Yoruba king. No, I'm not gonna abuse Yoruba king in my life. So ìlú yẹn ti destroy now. And I want to, lastly, I want to please again, I want to beseech our brother Bola Ahmed Tinubu kí gbogbo ẹ̀yin èèyàn wa ká ẹ jọ̀ọ́ ara nǹkan tá à ń sọ leléyìí irú eléyìí báyìí kó kókó ńlẹ̀ eléyìí kó má jẹ́ kó ṣe all things. You told me that the words of my mouth will not fall to the ground. You told me that whoever I bless shall be blessed. I stand in my office as God's servant. Lift up this phone. I command money to enter your account. If you have faith here, that will be better. I don't need to shout for you to get wealth. It is spiritual. Stretch that in up. I speak to Zenith bank account. Receive miracle money. Lẹ́yìn ìgbà tí ọmọ àlè ṣe rí àwọn tó ṣe kinní yìí mo ti gbọ́ kan pásítọ̀ mi ló sọ fún mi àwọn pásítọ̀ wọ́n á wá kó àwọn ọmọ tó jalè lórí nẹ́ẹ̀tì wá kó wọn jọ wọ́n ní ká na fóònù wọn sókè wọ́n á máa ṣe iṣẹ́ wòlíì fún wọn. Ṣe rí ọmọ àlè ọlọ́mọ àlè lẹ́yìn ìgbà tó ṣe eléyìí lọ́lọ́run ló jẹ́ kọ́lọ́run kẹ̀yìn sí Nàìjíríà pátápátá. Lẹ́yìn ìgbà tó ṣe rọ́bìṣì òun ló jẹ́ kọ́lọ́run kẹ̀yìn sí Nàìjíríà. Kó ìgbà tó sọ pé kán receive òun speak sí Senate Bank ẹ̀rí nǹkan tó ṣẹlẹ̀ sí Nàìjíríà lẹ́yìn ìgbà tó speak sí Senate Bank ní ayé Nàìjíríà ta kò wọ́n tẹ̀ wá rówó lò mọ́. Can you imagine, sir? Wọ́n rówó lò mọ́ níbi tí ayé àwọn people tó ta dé. Money to enter your account. If you have faith here, that will be better. I don't need to shout for you to get wealth. It is spiritual. Stretch that in up. I speak to Zenith bank account. Receive miracle money. Everything it's about money. Bola Ahmed Tinubu ọ̀rọ̀ yìí fẹ́ fix ọ̀rọ̀ àwọn pásítọ̀ wọ̀nyí àwọn ọba jákujàku wọn wọ́n pẹ̀lú àwọn tó máa bá ẹ ba ìjọba yẹn jẹ́. O ní láti kó àwọn kan jọ kó àwọn retired army tí wọn ò rí pension gbà yẹn ẹ kó wọn jọ kẹ wá fi ọ̀gá ológun kan kẹ fi lead wọn kọ́ mọ́ àwọn church tó ti ń ṣe miracle money wọn kẹ ní kọ́ mọ́ ti gbogbo ẹ̀ kàn lé gbogbo wọn ẹ wá oko mechanism farm kọ́ lọ́ máa ṣiṣẹ́ ní oko. Ẹ wo àwọn tó ń kójọ síbí báyìí ẹ wo wọn tó ń pọ̀ níbi tán wá. I speak to Diamond Access account. Diamond Access account ó ní kán tan flash yẹn ó waste ìgbésí ayé wọn ó waste time wọn ó waste àkókò wọn níbẹ̀ yẹn wọ́n ń wá owó. Receive miracle money. I speak to you. Ara ogun tí Bọ́lá Ahmed Tinubu fẹ́ wá jà nìyẹn.
ṣe rí pé Bọ́lá ṣe rí pé ó nílò àdúrà tó pọ̀. Kò sí ìbò tó lè ṣẹlẹ̀ náà, ẹ gbàgbé pé ṣé kò ẹ wo bí ẹ gbàgbé ìbò kan gbẹ́nìkan wọlé, ẹ jẹ́ ká kúkú agree ní mindset ti Nàìjíríà pé bọ́lọ̀ ń ṣe fẹ́ ni àbí bí Nàìjíríà ṣe máa ń sọ̀rọ̀ nìyẹn. Lastly, ẹ wo nǹkan mo fẹ́ fi kíní kan hàn wá. quwwata illa billahil aliyyil azim. Mo mọ̀ wípé ó ṣeé ṣe ká ẹ ti rí fídíò yìí rí, but ó wù mí kí n tún fi hàn wá lẹ́ẹ̀kan sí ni. Mo fẹ́ ránṣẹ́ sí Bọ́lá Ahmed Tinubu. Ọjọ́ kan ń bọ̀, brọ́dà wa, ẹ̀gbọ́n lẹ jẹ́ fún mi. Ọmọ bàbá ọmọ ìyá tẹ̀ ni wá. Bẹ́ẹ̀ ni, bàbá mi wà sí Jinadu. They were still praying for location. I can never, mi ò lè gbà, because mi ò lè waste time mi. Nígbà téèyàn waste time ẹni kó máa gbàdúrà fún Nàìjíríà. Ẹni tó máa yọ constitution yẹn ni ká fàdúrà ràn lọ́wọ́. Constitution yẹn gangan ò lè jẹ́ kádùá gbà ń lu yẹn. Now, Bọ́lá Ahmed Tinubu, ẹ̀gbọ́n wa dáadáa, ẹ̀gbọ́n. Fídíò tí mo fẹ́ fi hàn yín, ẹ jọ̀ọ́, mo bẹ̀ gbogbo èèyàn, ẹ jọ̀ọ́, ẹ má ro tẹ̀ṣẹ̀ mi, mo ti lè ṣẹ̀ yín. Ẹ má ro tẹ̀ṣẹ̀ mi, ẹ kàn dáríjì mí, mi ò pé. Ṣùgbọ́n ẹ kàn bá mi like fídíò yìí, ẹ fún mi ní like kọ̀ọ̀kan kẹ́dẹ̀ subscribe sí channel mo bẹ̀ yín, please. Ẹ jẹ́ ká listen sí kíní yìí. Hello viewers, if you're watching this channel for the first time, kindly subscribe to our YouTube channel. Also click the notification bell to get prompt news updates of our new posts and live streaming. Don't forget to follow us on Facebook, Twitter, and Instagram at YorubaKingdomTV.com. Thanks. So fídíò yìí, ẹ bá mi share ẹ jọ̀ọ́, ẹ bá mi share program yìí kí ẹ̀gbọ́n lè rí fídíò yìí. Ilé ọkùnrin kan, ó ti jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà rí. Wọ́n rọ́ọ̀bù ilẹ̀ Yorùbá ń gbà náà lọ́run. Ẹ̀gbọ́n Bọ́lá Ahmed Tinubu, mo yìí tún máa sọ nǹkan tí mo sọ lọ́jọ́ Sunday kí. Tó bá jẹ́ òní kankan ni mo sọ, tọ́lọ́run gbà mí láàyè, I will be fine. Mo lè yìí máa lo fídíò yìí. Ẹ̀gbọ́n, wọ́n rọ́ọ̀bù ọkùnrin kan tí wọ́n ń pe orúkọ ẹ̀ ní Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Wọ́n rọ́ọ̀bù ẹ̀ fún ẹni tó ní ibi tí mo fẹ́ fi hàn wá ẹ̀. Kò sẹ́ni tó ń gbà yẹn. Ifun gan ní ilẹ̀ Yorùbá, Wàzírí Jinadu bàbá mi, ǹjẹ́ ẹ rántí tí wọ́n fi orúkọ mọ́tò kan pe orúkọ ọkùnrin tá sọ pé Ṣàgàrí style. Wọ́n dìídì lọ ọ́dà mọ́tò tí Ṣàgàrí ń gùn ni, tó ń pè ní Ṣàgàrí style. Jẹ́ kí n tiẹ̀ wò bóyá màá rí lórí bíbá ẹ̀. Ṣàgàrí style. Wọ́n dìídì lọ tán lọ ọ́dà ẹ̀. Níbo ni kíní eléyìí wà? Wọ́n pè ní Ṣàgàrí style. Bóyá ó ṣì máa wà. Kábíyèsí Olódùmarè ó wà ń bẹ̀ o. Ó gbé jáde o. Kí ni? Ẹ má ṣe eléyìí o. Inú ẹ jẹ́ kí n sọ pé Ṣàgàrí style ká. Ó ní. Ẹ jọ̀ọ́, ta la máa fi irú eléyìí tọrẹ fún tó máa gbà á? Ta ni wọ́n á fi tọrẹ fún? Tí wàá wá sọ pé o ti rí mọ́tò. Ẹ jọ̀ọ́, Wàzírí Jinadu, Ọlátúndé Ọlárẹ̀wájú, Vanity upon vanity, love you my brother. So Bọ́lá Ahmed Tinubu lèmi ránṣẹ́ sí, àti mostly gbogbo àwọn tí Bọ́lá Ahmed Tinubu tó ń kó yíra ká, àwọn ni mò ń ránṣẹ́ sí o. Ẹ má destroy ìgbésí ayé Bọ́lá Ahmed Tinubu pẹ̀lú irọ́. Ó ní Ṣàgàrí style. Òun lélẹ́yìí. Wọ́n bá gbé mọ́tò yìí fún yín, kí lẹ fẹ́ fi ṣe sà?
èwo leléyìí jàre rárá ní bẹ̀rẹ̀ náà ṣé náà mo ń try láti rí kíní yẹn ni ẹ má bínú ó ní Shagari style ló mọ́tò pekupeku wo ló ń kó fún mi báyìí ẹ má bínú ẹ̀yin just wanna be sure what I'm shit this thing don hang my ó ní ẹ ṣáà ń rí díẹ̀díẹ̀ ṣé ó Shagari fìlà bẹ́ẹ̀ ni bàbá mi ẹ ṣáà ń rí kíní yẹn kò jẹ́ kí n expand ẹ̀ ó ní mọ́tò Shagari wọ́n ṣeṣe wọ́n sọ lórúkọ Shagari style wọ́n ṣeṣe wọ́n sọ ní orúkọ wọ́n fún lórúkọ níbi tí Shagari tó gbayì dé nígbà yẹn ẹ jọ̀ọ́ mo béèrè lọ́wọ́ wa ni níbo lọkùnrin wà báyìí nígbà yẹn kò sáni tí ó mọ̀ Shagari o Shagari style Shagari style Shagari style o Shagari style o Shagari kíníkan o Shagari ká o gbákan kòkó bàbá àṣàsùn kò sí gbogbo ibi ni wọ́n ti ń pariwo ẹ̀ nígbà yẹn náà lọ́hùn gbogbo ibi òun náà ti ń pariwo ẹ̀ ṣùgbọ́n lónìí ó ní vintage ẹ̀ lélẹ́yìí òun bó ló wà lẹ́ni òfútù fẹ́ tẹ̀ àáṣà tí ò ní kán nínú ó ní 1969 Shagari vintage Benz òun lélẹ́yìí 1969 ó ní automatic Shagari pẹ̀lú ẹni tó kọ́kọ́ lo automatic car tó kọ́kọ́ lò òun lélẹ́yìí so ẹ̀gbọ́n Bọ́lá Ahmed Tinubu gbogbo àwọn tẹ́ ẹ kó jọ pátápátá gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bayé Tinubu jẹ́ abẹ́yìn ni o ayé nìyẹn ìwọ nìyẹn dákun máa ṣe lọ. bẹ́ẹ̀ ni sà á fi yọ o nǹkan tí jẹ́ kí trọ́ọ̀sì bàbá mi nǹkan tí bàbá mi yìí sọ á fi yọ o Waziri Jinadu I love that man honestly ó yẹ kí n gbé wá sórí ètò kẹwàá fún mi ní analysis ó ní 5 children helicopter crash one time mo ń wá fídíò kan mi ò rí fídíò yẹn látẹ̀kan àáfàá kan preach ó ní tí Tinubu tó ṣe ríǹgì ìbò yìí Ọlọ́run fẹ́ dẹ pàkúté fún ni ó ní tó bá padà rule Nàìjíríà kì í ṣe torí ìtara ẹ̀ Ọlọ́run kàn fẹ́ kó lọ tètè ṣe amendment kan ni ó látúnṣe kan tọ́lọ́run fẹ́ kó wá ṣe tó bá jẹ́ mi lòun tó bá jẹ́ mi ni Rẹ̀mí màmá wa Tinubu chance tẹ ní kò sí ní tẹ́ ẹ̀ ń wá ẹ ti ní nǹkan tẹ́ ẹ̀ ń wá gbogbo òṣòwò lẹ́ẹ̀ní ni gbogbo ẹ̀ lẹ́ ti ní. in tó dẹ̀ fà á tí Èkó tó fi ń lost àwọn Senate àwọn House of Representatives ẹ̀yin náà pẹ̀lú ọkàn yín gan máa ró bẹ́yìn déèyàn bá ti wà self-centered jù ó máa nǹkan tó máa padà dà at the end of the day nìyẹn so now òun lélẹ́yìí o. ọjọ́ kìíní àná tí wọ́n kọ́lé yìí security ó mọ̀ kún tàbámú mọ̀ ni kò mọ̀ sẹ́nìkan tí ó láyà tí ó wà ní òun ṣe orí bákan tí ó wà súnmọ́ ẹnu ọ̀nà ilé pírẹ́sidẹ́ǹtì àwọn gbà tí ò sí nílé mọ́ kò sẹ́bí ń bẹ̀ kò sára ń bẹ̀ ilé wa di ilé koríko ń túmọ̀ yí pé gbogbo ń tá a bá nílò ní pátá ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ gbogbo tó bá gbà pátá ní ń fún èmi náà gbọ́dọ̀ dolówó ó padà dì í àwọn ọmọ gbàgbé kò ó padà kó lẹ̀ gbogbo tó bá gbà pátá ní ń fún àní ó dáa fún mi sẹ́ ló dì í tó bá ti ní wèrè lórí ó dì í àwọn ọmọ gbàgbé kò ó padà kó lẹ̀ àní gbogbo tó bá gbà ní ń fún kódà tó bá gbà kí n lo odidi ọmọ wàláhì ń kọ́lé ń ra mọ́tò ló nílò nínú ọgbà tá a wọ̀ yìí
àwọn iye mọ́tò tí ń bẹ nú ọgbà yìí tó ti dógun síbẹ̀ tí ò rẹ́ nìkan kan gún mọ́ ilé là ń wò lọ́ọ̀kan yìí láyé lánàá tí wọ́n bá búyàn nílé yìí ojúlówó ilé ni wọ́n bùn láyé lónìí tó bá ní alágbájá ọmọ lágbájá mọ́ wá bọ̀ wá gbélé yóò ní ilé àtijọ́ èmi ò lè gbé bẹ́ẹ̀ àwọn ilé ọ̀hún là ń wò yìí àwa wọlé odidi pírẹsidẹ́ǹtì nígbà tí ò sẹ́nìkan kan bẹ̀ mọ́ ti ń gbénu lé ó wá di ilé ewé ilé koríko ó wá sí security mọ́ kódà àwọn àlùmọ́ǹgì yìí ni wọ́n ń gbénu lé gbogbo àwọn tí wọ́n ń bẹ lórí ipò lónìí ẹ sọ fún wọn kí wọ́n lo ipò náà dáadáa ìkan lára àwọn akọrin ó ní innal manasiba la tadumu li ahliha in kunta tunkiru fa ainal uwalu ó ní gbogbo ẹni ọlọ́run bá gbé sípò ó ní kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o in kunta tunkiru fa ainal uwalu ipò tó ń lò lónìí àwọn kan ni wọ́n lò lánàá àwọn kan sì tún ni wọ́n lò lọ́la ipò yẹn ó padà wá di ipò ẹlòmíràn òun bẹ láyé ni wọ́n ń pè ọ́ ni wọ́n ń kì ọ́ ni wọ́n ń sà ọ́ inú rẹ̀ náà wá ń dùn pé èmi nì èmi nì èmi nì ó jẹ́ fi mọ ọlọ́run ó fi gbogbo ń tọ́lọ́run fún ò ṣe fi sin ọlọ́run dípò ò bá fi ọ́lẹ̀ ìwọ sì fipò lẹ̀ nkúntà tún kí wùzàfà ẹ̀yìnà òwàlù tó bá lò nígbàgbọ́ nu wáàsí láwọn afáà ṣe pé wáàsí àwọn afáà yìí karamọ̀ ni ṣèbí ilé pírẹ́sidẹ̀ntì là ń bẹ̀ yìí tí ò sẹ́nìkan kan ń bẹ̀ mọ́ yìí ilé là ń bẹ̀ yìí ilé pírẹ́sidẹ̀ntì gbogbo nàìjíríà nígbà kan rí ilé wa di ilé koríko inú ọgbà náà la wà yìí inú ọgbà tó jẹ́ pé níjọ́ kínní àná tí àwọn Julius Berger tí wọ́n kọ́ masha allah bí yàrá wọnú ilé yìí yóò mọ̀ kí ẹ̀kún oríire pé mọ̀ kú oríire o gbogbo ọtí wọn náà mọ̀ wọlé olówó tó mọ̀ wá bú ẹkún pọ̀ ọlọ́run ṣáyé mo wá yìí ayé ló wá gbogbo ń ta abáláyé pátá àáfilẹ̀ sáyé ni àáfilẹ̀ sáyé ni kò sẹ́ni tó ní ẹ mọ́ wáyé àmọ́ ìwáyé wákúwàá à ń pa ọmọ ọlọ́mọ lẹ́kún jayé à ń gé orí yàn à ń gé ẹsẹ̀ yàn à ń lo dídí ọyàn à ń lò dí a fi ń jẹ àṣejẹ ẹ̀jẹ̀ gbogbo nǹkan tí ó dá nítorí ìkíni nítorí ọlá tá a fi lẹ̀ sáyé mo fẹ́ ṣàyé mo fẹ́ ṣàyé mo fẹ́ ṣe dúníyà ayé nìyẹn ìwọ nìyẹn dákun máa ń ṣe lọ láwọnú ilé pírẹsidẹ́ǹtì tẹ́nìkan kan ò sì fi wá lè gbé kílẹ̀ ń wá ẹ sọ fáwọn tí wọ́n ń darí wa lọ́wọ́lọ́wọ́ nàìjíríà yìí pé gbogbo ń tẹ́ ẹ bá dàrú ẹ dàrú gbogbo ń tẹ́ ẹ bá ti túnṣe ẹ túnṣe ọlọ́run ó padà bí yín o inú ilé yín tẹnika mọ́ wọ̀ lónìí á padà wọ́ bẹ̀ mọ́tò yín tẹnika nìkan kan mọ́ dẹ́gbẹ́ rẹ̀ á padà jòkólé lórí tẹ́ ẹ̀ ní mọ̀ pé nìkan kan jòkólé lórí gbogbo láńlọ́ọ̀dù tó kanra tẹ́nìkan kò lè jòkó síwájú ilé múra sí dáadáa àánú rẹ̀ ṣe mí tó o bá sí láyé mọ́ iwájú ilé ni wọ́n sìn ọ́ sí a máa jòkó lórí sàárè rẹ̀ a tún mọ tóòsì ọmọ lórí sàárè rẹ̀ gbogbo ohun tó ní ká mọ̀ ṣe pátá la mọ̀ ṣe lórí sàárè rẹ̀ o mú ayé ń pẹ̀lẹ́pẹ̀lẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ mo dà níyàn láti wá sí àyè yìí láti fi rí dájú pé àwa náà tún rọ ọkàn wa tá bá ti ń wo àwọn ọ̀dọ́ tí wọn ò tó wa lọ́jọ́ orí tí wọ́n ń gun ọkọ̀ ńláńlá tí wọ́n ń kọ́lé ńláńlá dákun mọ́ gbàgbé láti mọ wo àwọn tí wọ́n ní lánàá tí wọn ò ní mọ́ lónìí dákun mọ́ gbàgbé àti mọ wo àwọn tí wọ́n ní tí wọn ò kó lọ sọ́dọ̀ ọlọ́run ẹ dákun ẹ mọ wò ó èyí náà ẹ wo ojúlówó ilé níjọ́ kìíní àná tí wọ́n kọ́ ilé yìí èyí mọ̀ fi tiẹ̀ tọrọ nípa ẹ dákun kémi náà tiẹ̀ rẹ́ nìkan kọ́ irú ilé yìí fún mi bí wọ́n bá kọ́lé ní ìdíkọ́dà ẹni tó tálíkà jùlọ láyé gan kò lè kọ́ ilé báyìí mọ́ nísìnyí ní ilé old version ṣé ẹ̀ ń wo bí wo mí ni gbogbo tó ní pátá yóò padà di old version o alias ni wọ́n fún wọn yóò padà di old version o talent ni yóò di old version o kódà ipò ni yóò di old version o ìtẹ́nìkan ń jó lé lórí lánàá tá bá fẹ́ nìkan lóde ẹnìkan kò sí nǹkan kan bẹ́ẹ̀ ẹ dákun ẹ fún mi nípò mi tó tútù yẹn lọ jàre iná. kábíyèsí olódùmarè ilé Ṣàgàrí tán forúkọ ẹ̀ pé Mercedes Benz ẹ̀gbọ́n wa Bọ́lá Ahmed Tinubu gbogbo àwọn tẹ́ ẹ bá yí ká ẹ má dọ̀nà mọ́ nírú ẹ bá wa sòótọ́ ọ̀rọ̀ fún kò há ní ìdíbí tọ́lọ́run ní kó wà ń bẹ̀ torí gbogbo àwọn political party gbogbo wọn ló jalè ọlọ́run mọ̀ọ́mọ̀ fi ṣe ṣé kí n sọ pé ìdẹ̀kùn òun ni ọlọ́run fi ṣe o òun ni ọlọ́run fi ṣe Ṣàgàrí according to ó fọ́ lójú dánwò
Babangida lọ́jọ́ tó bá lọ, bàbá Ọbásanjọ́ ìyẹn lọ, mi ò ro kúrò bàbá Ọbásanjọ́, ẹ lọ kọ sílẹ̀. Tí Bọ́lá máa fi ṣe tán, Ọlọ́run ti lè pè é sọ́dọ̀. Ọlọ́run ti lè pè é. Gbogbo nǹkan téèyàn kó jọ, téèyàn gbalẹ̀ lọ ITT tẹ gbogbo ẹ̀. Ẹ̀yẹ́ wo bàbá wa kí lórúkọ bàbá wa MK Abíọ́lá, gbogbo nǹkan tó ní ẹ lọ wo gbogbo ẹ̀. Bọ́lá Ahmed Tinubu ẹ máa gba lẹ́sìn ní lọ́dọ̀ ọkú. Ẹ̀yin yẹn wá, ìrànlọ́wọ́ kan ṣoṣo tẹ́ lè ṣe ni wípé kẹ́ ẹ bá mi like fídíò, kẹ́ ẹ máa send ẹ̀ káàkiri. Ẹ̀yin tí ẹ̀ ń sọ̀rọ̀ fún Yorùbá Nation, ẹ má ṣe pè fún Tinubu, ẹ má fún lépè o. Èpè tó wà ńlẹ̀ tó o, kò sí nǹkan tépè máa ṣe. Bó dẹ̀ jẹ́ pé ká ẹ sọ pé mo ti gbowó, mo gbà. Èmi mo ti gbowó, accepted, ṣùgbọ́n ẹ̀yin náà ẹ gbọ́ ohun tèmi sọ, ẹ má ṣe pè. Ọ̀rọ̀ ìlú Yorùbá ò nílò èpè lọ́wọ́lọ́wọ́. Ẹ̀yin tẹ́ ń celebrate èpè kiri títì, ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ lábẹ́ yín, ẹ tiẹ̀ sì ní sùúrù díẹ̀ ná. Ẹ ti da yín bà kọ́, ẹ jẹ́ kó gun omi for now. Yorùbá Nation máa wáyé o, gbogbo ẹnu ni mo fi sọ, ó máa wá o. Ṣùgbọ́n ẹ má jẹ́ ká gbàgbọ́ nínú àwọn fake pastor tó ń sọ pé òní ni ọ̀la ni, kò rí bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n pé kò ní wáyé yẹn, irọ́ ni wọ́n pa. Èmi ọmọ yín náà ni, tó bá tún di lọ́la, tọ́lọ́run bá fún mi lórí ọ̀fẹ́, máa tún wá pariwo fáráyé. Ọ̀rọ̀ Yorùbá Nation yìí ó máa wáyé. Ẹ jẹ́ ká fàdúrà ran èèyàn wa yìí lọ́wọ́. Ẹ jẹ́ ká fàdúrà ràn án lọ́wọ́. Ṣòwòrẹ́ gan sọ lénìí, wọ́n ní kí ló rí nípa ọ̀rọ̀ wọ́n máa gbébò, wọ́n máa lọ sí kóòtù, wọ́n máa ṣe kinní kan. Ó kàn rẹ́rìn-ín. Ó ní ṣé ẹ sì rí ibi tí wọ́n ti ní kóòtù ní Nàìjíríà yìí? Ṣé ẹ rí ibi tí kóòtù ti sọ pé ẹ rí ibi tán ti dájọ́ ní kóòtù Nàìjíríà tí wọ́n dẹ̀ lé ẹni tó wà níjọba tán lè kú òun bẹ̀? Ṣé ó níṣẹ́ rírí? Ní kò lè ṣẹlẹ̀, òun lè waste time lórí rubbish, which is true. That is just the bitter truth. But ọ̀pọ̀lọpọ̀ nínú wa àá fẹ́ máa fi èpè tó ki, àá fẹ́ máa ṣẹ. Kó kú dànù, wọ́n á pa á, Fúlàní máa pa dànù ńbẹ̀. Ẹ má jẹ́ kí Fúlàní tí ì pa á, ẹ fẹ́ jẹ́ kó ọmọ burúkú lọ́jọ́ tiẹ̀. Ẹ má jẹ́ kí Fúlàní ó pa Tinubu. Ẹ má fèpè bà tiẹ̀ jẹ́ o. Mo bẹ̀ yín o. A nílò èpè this time. Ẹ̀bẹ̀ mò ń bẹ̀ yín ni o. Mò ń bẹ̀ yín ni. Gbogbo ẹ̀yin agitators, gbogbo ẹ̀yin 10% fún Yorùbá, please. Mo bẹ̀ yín o. Ẹ̀bẹ̀ tí mo bẹ̀ wá nìyẹn. Àdúà nìkan k'Ọlọ́run wọnú ẹ̀, kò let him, ó ti máa ṣe tán gan kó tó mọ̀. Ẹ̀yin ìyá wa tẹ́ máa ń fọ̀sán fò tẹ́ ń ṣe, ẹ gbọ́ nǹkan tí Ṣòwòrẹ́ sọ. I did not respond to your how market joke. This is not a joke anymore. This country's people have been taken for granted for too long, and we shouldn't be joking about it, because when people go out for elections, they mean serious business. You know, they leave everything behind. They go and queue up, and they expect results that tallies with their aspirations. They don't go to elections simply because they want allocated numbers to be repeated on TV. And that is why I was shouting before the election happened that INEC was not prepared for elections, and I've not seen any sign. I said it several times. I went to the National Assembly. Nobody wanted to listen to me then. But now that it has happened to everybody, everybody's coming out and saying, well, this is a fraudulent election. So we should not call what is not an election an election. This is another selection. That's a better improvement of what they did in 2019. How is it a better improvement? I mean, on the negative side, is because this time around,
amount, they managed to fool even those who thought elections were going to happen. This is later for them when they were rigging election elsewhere, so that you have that feeling that, oh yes, this is a free and fair election. If we can have opposition defeat, the regulars on their turf, this is an election. No, it wasn't. It was a strategy and a tactic meant to fool those who get easily fooled by this. I'm experienced in these matters for 30 years, and it's a shame that today Nigeria has not improved in any way. Even the international community partners who usually come to endorse these elections walked away with their tails in between their legs. They couldn't say anything. They only resorted to saying what they're used to. Well, the election wasn't free, wasn't fair, but it was an election. So please, guys, accept it, because we got to keep the plantation going. All right, so what has come under a lot of criticism is the presidential election. There have been reports of beavers not being used in some places to upload results from the polling unit, hence the issue around credibility of the results. However, there were other elections that held on the day. We had the National Assembly elections, House of Representatives and Senate. In terms of an evaluation of how AAC performed, were there seats that you won, local government, just in terms of, because what the ruling party has argued is that, well, you had some seats beyond the Lagos State being won by other parties, so it was fair. How would you assess your performance at the polls, your party's performance? The logical conversation I'm having with you is not whether people who are not discerning accepted some results and rejected some results. No, we are saying I did not participate in other polls. I participated in the presidential election, and almost all the parties, except the parties that claim they won, have said this is not a credible election. I don't know why we keep arguing about performance in some elections when, as a matter of fact, we had an election that was totally flawed and fraudulent. There is no way around it. And this channel, this Arise TV News, has been working on overdrive since the election ended to prove to the world that elections did not hold. So are you saying that because I did not win in an election that did not happen, I should celebrate those who won by hook or crook, or who were allocated positions? That's not why I'm here. I'm here to tell you the truth. You're talking about beavers. I was shouting about beavers before election, that the beavers that I saw, the INEC servers that I tested, was not going to be able to handle the election. I have evidence out there. There's videos of this. But my videos don't make it to your social media videos in the mornings because you don't probably like what I have to say. But that's not the problem. The problem is now that we are all in the same boat. We have come to the realization that the wheels are off, and there is no point coming here to divide or split here by saying maybe some people won. If beavers, there's only one beavers that conducted all the elections, presidential, Senate, House of Reps. If it didn't work for presidential and it worked for Senate, is it not the same beavers? Or are you saying that the beavers that was used in Osun State is the same beavers that was used everywhere, which produced two results? This is what we should be dealing with, not to be hair splitting by saying, oh, because some people won now, let's say because a party won in Lagos and it wasn't the main party. Do you accept the results? No. So if you're accepting the result of those who won, you are saying that you accept the results of the election. That's why we are different. This is why we are not participating in the deceit by the main parties, because all of them are the same. That's why in the last 48 hours since the election happened, you'll be hearing all kinds of conflicting responses. Nigeria is at a point, that Marx described as dialectical materialism, where social forces, political forces, and other forces in contradiction are defining solutions. But these solutions are not revolutionary in our context. And that's why we have made it very clear that election did not happen. Don't tell me that election happened in one market and somebody won, and in another space there was no election. There's only one election that was supposed to be organized on Saturday. The elections did not happen, did not meet any of the conditions set out by the Constitution. It didn't meet the regulations set out by INEC.
It didn't meet the expectations of the public. It wasn't an election, it was a selection. So that's the truth. Okay, Shura, you said, oh, we don't show your video because maybe we have a problem with what you have to say. No, we don't have any problem with whatever anybody wants to say. It's an open platform. No, the reason I'm saying so is that when I was talking about, I even came to your session a week before the election. I had a video talking about at the National Assembly where I delivered a message to the National Assembly, the election committee there, that INEC servers cannot handle this election. I also went to INEC meeting and had a recording that I shared with everyone that INEC servers cannot work. In fact, some of the political parties, including those of the opposition who are now complaining, were in that meeting and they were praising the INEC chairman, that he was the best thing to happen to Nigeria since peanut butter was invented. And I said, no, I said in that meeting, but this was not made available. I made it available to the press, but it was never played, that you, INEC chairman, forget about all these people that are praising you, work on the election. If you know the elections are not going to work according to the standards expected of the election, cry out now. That was where I asked him to turn into an activist. It was never played. You know, I sent it to, I said it, I broadcast it and sent it to everybody in the media. It was never played because we were covering up the INEC chairman. And now we have all come to judgment. Okay, not here though. I mean, and that's why you are here, so that you can have your say. No, if there's evidence I was played on Arise TV, at least we can find it. It wasn't played here. No, we don't, cover up anything. Part of our responsibility is to defend the people's right to know. But I asked you a question earlier on. I said, are you going to go to court? Some of the parties, the other aggrieved parties, have been talking about collaboration. Waziri Atiku Abubakar was talking about Labour Party coming together with the PDP and all of that. Are you going to join other political parties to go to court to challenge what you consider a fraudulent election? Or you do not have any faith in the court system, you just protest and allow the matter to rest? And the PDP is what people like us have always said, that they are the same. We are not part of that coalition or alliance. And with regards to the courts, when somebody steals your thing, you can retrieve it from him, and he says, no, don't retrieve it from him, go to court. You have to wait for the courts to convene. But the court that gave you a governor that was fought in Imo State is not likely to be a court that I will be heading to when I'm cheated on this scale. The court that hasn't delivered justice to people like me since I was born in this country is not the court I can tell you that I have implicit or explicit confidence in. If we go to court, you can almost determine what will be the outcome of the courts. The courts in Nigeria have never nullified the presidential election. Even in 2007, when they conducted an election in which there were no serial numbers in the ballot papers, the courts declared that you don't need serial numbers. And the person for whom the election was rigged by President Olusegun Obasanjo, that's Yaradua, came out and said, these elections were problematic, but he accepted the booty regardless. So I do not think we are going to head to a court that may not be able or hasn't delivered justice in similar matters for us. I think the reason they're asking people to go to court is to calm down the nerves of Nigerian people so that they accept this rubbish as a fait accompli, and they make sure that there are no uprisings on the streets to retrieve back the stolen mandate, whatever fraudulent election they conducted. That's really direct you to the courtrooms because they know what the outcome will be. Of course, we also know how these these courts are constituted by political parties in power. So we can't be here deceiving ourselves. I know you're a lawyer, and you can't say publicly that you don't believe in the courts. Otherwise, you will not have a job. All right, Mr. Shore. So if you're not going to the court to seek redress, which has been said to be the way to go, and the main opposition parties, PDP and Labour Party, have said they'd be taking that route, what are you going to do? In 2019, you responded with Revolution Now, which is still, quite contentious. And now,
even people have observed that you sound a bit solemn, which is not at par with your usual energy, fervent and articulate submission. Are you saying that you're defeated and you're not, you've just given up on Project Nigeria? What are the next steps of action? A lot of people don't know this, but if you have the YouTube app on your phone, you could be using it to make up to $10,000 a month, thanks to a new loophole that exists in. oníyẹn ṣe ọlọ́bẹ̀ ṣe ẹ gbọ́ yẹn tó sọ pé you need YouTube you can make 10,000 àwọn olè ẹ má fọ́ victim irọ́ náà ń pa o ẹ má jẹ́ kẹ́nìkan kan tàn yín jẹ ẹnìkan tiẹ̀ pè mí ó ní ẹnìkan sọ pé mo ní kóun jẹ́ kí n gbé ìṣòwò rẹ̀ kù ó ní mo ní kóun send owó sí mi pé mo ní nǹkan kan ṣe ẹnikẹ́ni tó bá béèrè owó lórúkọ bàbá àròpọ̀ eré tó bá fún lówó ó gbá ẹ ní o mi ò mọ̀ ń pa ẹ o mi ò mọ̀ ń pa ẹ àtọ́ so inú mi tiẹ̀ dùn pé tí màmá yẹn tó béèrè tó pè mí pé ẹnìkan mà pé òun tó sọ pé òun ọmọọṣẹ́ bàbá àròpọ̀ rẹ pé wọ́n jọ ń ṣiṣẹ́ pé èmi kẹ̀ màmá ẹ má send owó yín sẹ́yìn kankan o ó lè ní wọn o mo fi Olódùmarè bẹ̀yìn ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká gba lẹ́sìn lọ́dọ̀ ikú ẹ jẹ́ kí a ṣọ́ra wa ẹ má jẹ́ kí a gba ẹnìkan. Also click the notification bell to get prompt news update of our new posts and live streaming. Don't forget to follow us on Facebook, Twitter, and Instagram at YorubaKingdomTV.com. Thank you. mo ń lọ lónìí mo tún ń padà bọ̀ lágbára lọ́wọ́ Olódùmarè gbogbo ẹni tí darapọ̀ mọ́ mi lónìí kò ní darapọ̀ mọ́ wa tọmọtọmọ tẹbí tará tìlétìlé inú stúdíò ni mo wà mo kàn ra dúró sẹ́yìn stúdíò mi báyìí pé kí n bá wa dágbẹ́ngbẹ́ lùkẹ́ ni ó dàbọ̀. Iṣẹ́ wa